Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you, Suliat. Tẹniọlá Alájọkẹ́ tèmi nìkan, ọmọ Agboola, ìgbà ọdún kan àti ìsàmọ́dún. Ọmọ Agboola tí sọjọ́ bí lónìí ni mo wá kí. Ọmọ lágbéra nílẹ̀ òdìdí àti ìsàmọ́dún lọ́lọ́run bá ní. Zulia o, ọmọ Tẹniọlá tí sọjọ́ bí lónìí, mo pé gbá lèrè ilé ni. Àwọn olèrè ilé ni Àjọkẹ́ Adé ti ṣọdún ọdún èyí lóhùn ní wá tún ṣe tẹ̀mí ìtòwótọ́ ọmọ àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ kó o gbó bí olú gbogbo ti ń gbó kó o gbó bí olú gbogbo ti rí gbò. Àjọkẹ́ kó o dàgbà kó o fọ́ páwó kó o fèrègì ìjòbí ìlọ́lọ́run bá ní. Ọmọ Agboola ò ṣe é mọ́ bá ọ̀rẹ́ láwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Tẹniọlá ṣe mọ́ ọ lọ Suliat tí ṣọjọ́ òbí ló ní ṣe kí wọ́n bá òrèlé bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ọmọ Ọ̀làlì o, ọmọ Agboola o, Tẹniọlá Suliat Alájọkẹ́ ọmọ Àròlé onígbàdo, ọmọ ọ̀dọ̀ àlìmọ́ wá gbórí kẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ gangan, ọmọ Èrìjà, ọmọ Àròlé onígbàdo, ọmọ Àròlé gbọ́nra jìgìdẹ́rù ogún nù, ọmọ Àròlé olójú kan ẹlẹ́sẹ̀ kan àlógo, ọmọ ojúmọ́ kan ogun mẹ́fà, iwájú ogun ẹ̀yìn ogun, ọmọ rọ̀nàrọ̀nà ìyàlẹ̀ ni wọ́n kílé bàbá tó bí lọ́mọ, ẹ̀yìn lọ́mọ pàǹbòtò rí ìbòtò, ọmọ Akin ọmọ ajílẹ̀ jẹ́ ọmọ olórùbù ẹ̀pà, ọmọ ẹ̀pà ọlọ́dọ̀ níláàrí. Tẹniọlá ọmọ Agboola ọmọ onígbẹ̀sà máa lé ọmọ abẹ́gúnjẹbọ má bàa rọ. Ṣé bájọkẹ́ ọmọ bá rígun àgbọ̀dọ̀ ìṣẹ́bọ bá ra kàlàmàgbò àgbọ̀dọ̀ zoro bá òrí wọlé wọ̀ọ́dẹ àgbọ̀dọ̀ zèwọ̀ pa nílé bàbá tó bí lọ́mọ gangan. Àjọkẹ́ mọ́ gbórí kẹ́wọ̀n bàbá rẹ̀ ọmọ mo dá ń gbé mo rí bù rẹ̀ sùn mo dá tí kọ̀kọ̀ mi ò rí bù lọ́wẹ̀. Ọjọ́ tí wọ́n dọ́jú òrò níkọ̀lélé ọjọ́ yẹn ni wọ́n dọ́jú ogun lílọ nílé bàbá tó bí lọ́mọ. Kò sẹ́ni tó fẹ́ fọdún jíjẹ sílẹ̀ bọ́dún ogun lọ torí ogun ló ní kú òrò ló ní jẹ. Ọmọ òrò adún yùmùyùmù nílẹ̀kùn bàbá ẹ̀yìn gangan òrò ló ní jẹ. Ẹ̀bẹ̀ ni mo ti bó onítèmi tán nílé Àsẹ́yìn òrò ọmọ àṣẹ tí mò ń mi kíkan nílé Àsẹ́yìn òrò ọmọ àṣẹ ọmọ abẹ́dímọ̀kọ dùgbẹ̀dùgbẹ̀ dùgbùdùgbù lóhùn òrò nílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Àwọn ọmọ Agboola mọ̀ gbọ́ dídùn ẹnu ní Suliat ni mò ń kí n. Tẹniọlá Alájọkẹ́ tèmi nìkan, ọmọ odò ọ̀gbàrà tó lálẹ́ Ìṣẹ̀yìn jálíjọ́ ọjọ́ sí àgbàrá owó àgbàrá ọmọ èyí tó lálẹ́ Ìṣẹ̀yìn jálíjọ́ ọjọ́ sí oníkọ̀lé ni wọ́n. ọmọ òrò tí ń dún yùmùyùmù ilé o mo ní òrò tí ń dún yùmùyùmù nílé bàbá ẹ̀yìn gangan. Ilé ògbòrò ọ̀dẹ̀dẹ̀ ògbòrò kò wá síbi tó gbòrò tó jù tàgbàgbà lọ nílé bàbá tó bí lọ́mọ gangan ni. Ẹ má jòrò òkè yùmùyùmù òrò fẹ́ ké èèyàn tí ò bá dún yùmùyùmù nílé bàbá ẹ̀yìn gangan yóò bòrò lọ ni. ọmọ onígbẹ̀sà mọ́lé àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ọdún dùnú ọdún re. Tẹniọlá ò mọ wá gbàgbé kó gbó bí olú gbogbo ti ń gbó kó o gbó bí olú gbogbo ti rí gbó kó o fọwọ́ pa kó o fèrègì ìjòbí lọ́lọ́run bá ní. àṣẹ ìsàmọ́dún o Tẹniọlá Suliat tí ń ṣọjọ́ òbí ló ní Alájọkẹ́ tèmi nìkan, ìgbà ọdún ọjọ́ kan ló mọ̀ jẹ́. Happy birthday to you o, mo kí ọ kú ọdún.